Quran verse yìí sọ tá a bá kà ń bì tí ò bá yé wa máa wá gbé tẹ̀fsíìrì ẹ̀ náà wá a ka tẹ̀fsíìrì ẹ̀ a lè ní àgbọ́yé nǹkan tí kinní yìí sọ ẹ̀yin náà wá wò pé ṣé bẹ́ẹ̀ náà ló rí àbí bẹ́ẹ̀ kọ́ so wọ́n ní wọ́n sọ̀rọ̀ nípa oòrùn ibi tí oòrùn máa ń wọ̀ sí Yeah, it's okay. so wọ́n ní until he reached the certain point of the sun. Wọ́n ní ìgbà tó bá tó dé ibi ìjókòó níbi Or certain point níbi of the sun, which appeared to him to be setting in a spring of murky water. Wọ́n níbi tó wọ́n tó jẹ́ àsìkò òjò ibi omi yẹn máa wá jẹ́ ibi omi ṣẹlẹ̀rù omi dúdú tí ò dáa. Ibẹ̀ ni wọ́n níbẹ̀ ni oòrùn máa ń wọ̀ Ibẹ̀ sí. lòun máa lọ ń wọ̀ sí. Where he found some people. Níbi tí wọ́n ti rí àwọn èèyàn kan. We said. Wọ́n wá wí pé. Zulkarnaini. Wọ́n ní èèyàn kan jẹ́ Zulkarnaini. Either punish them or treat them kindly. Bóyá kó fìyà jẹ wọ́n àbí kó ṣe wọ́n dáadáa. Ẹ jẹ́ kí n wá gbé tẹ̀fsíìrì yẹn wá ẹlẹ́mọ̀ tún mọ ìyà tó fẹ́ fi jẹ wọ́n àti bó ṣe fẹ́ ṣe wọ́n dáadáa. Ibi tó ń wọ̀ sí yẹn lèmi ti ẹ fẹ́ mọ̀. Oòrùn máa ń wọ̀ sí ibi ilẹ̀ tí ò dá ilẹ̀ dúdú. Allah níbẹ̀ lòòrùn wọ̀ sí. Ẹlẹ́lẹ́yà. Ẹ máa gbọ́ Ibn Abbas láfẹ́kàì. Ó ní till when he reached the certain point of the sun. Ọ̀rọ̀ èèyàn kan ni wọ́n sọ bọ̀ bóyá tí ó fi máa dé tí oòrùn máa ń wọ̀ sí yẹn. Where the sun sets. Níbi tí oòrùn yẹn tó máa dúró sí. He found it setting in a muddy spring, a blackened. Wọ́n rí oòrùn yẹn tó wọ̀ síbi kan ibi omi ṣẹlẹ̀rù omi yẹn dúdú. A blackened, muddy and stinking spring. Omi yẹn ní àmọ̀ tó dẹ̀ jẹ́ omi tí ó ń rùn. It is also said that this means a hot spring. Wọ́n tún wá wí pé omi yìí jẹ́ omi tó máa ń gbóná tó máa ń ru. And found a people thereabout. Wọ́n wá rí àwọn èèyàn ní agbègbè ibẹ̀. These people were disbelievers. Àwọn tí wọ́n rí bẹ́ẹ̀ jẹ́ aláìgbàgbọ́ wọn kì í ṣe Muslim. Bí tẹ̀fsíìrì yẹn ṣàlàyé pé àwọn tó pàdé wọn jẹ́ disbelievers kí wàá lọ́ní kan ṣe fún wọn. We said, oh, Zulkarnaini. Wọ́n wí pé Zulkarnaini. We inspired him. À ń sọ fún ẹ o. Either punish them, either unalive them until they accept. Until they accept to believe. That there is no deity except Allah. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ẹ rí nǹkan tó ń sọ bẹ́ẹ̀ yẹn there is no deity except so that nǹkan yìí ó máa jẹ́ kẹ́ ẹ mọ̀ pé Allah fúnra ara ẹ̀ deity ni. Ó wá ń sọ fún ó wá fẹ́ gbéra ẹ̀ borí gbogbo deity. So Allah ò kì í ṣe Elédùmarè. Allah ò kì í ṣe Elédùmarè. So nǹkan tí mo fẹ́ káwọn èèyàn wá nóòtì ń bẹ̀ yẹn nìyẹn Allah ò kì í ṣe Ọlọ́run. Now ó ní there is no deity except Allah. Allah ní kò sí nǹkan kankan àyàfo òun. Or show them kindness. Àbí kẹ́ ẹ ṣe dáadáa sí wọn. That you pardon them and let them be. Àbí kẹ́ ẹ foríjì wọn kẹ́ ẹ fi wọ́n lẹ́kọ̀ọ́ wà láyé ara. Ẹ ti rí báyìí tí wọ́n bá ti pàdé àwọn tí ó gbàgbọ́ option méjì ni ìdá kan ṣe kíni kan finish wọn ẹlẹ́ẹ̀kejì kan máa san jizya wọ́n máa sanwó. So àti mú yẹn kúrò bẹ̀ yẹn kan ló ní kí n jọ ká treat aya yẹn. So a fẹ́ ka Quran 47 a máa kà láti 1 to 9 a máa tún gbọ́ nǹkan tí yẹn náà wí. So ẹ̀yin tẹ́ bá wà pẹ̀lú wa ẹ̀yin náà lè ṣí Quran níbi tẹ́ ẹ wà kẹ́ ẹ máa wò. So kò ní dàbẹ́ ní pé Quran tá ń kà àwa la kọ́. Torí àwọn kan ní a ti ń kọ Quran. So Quran 47 that's Surah to Muhammad 38 verses ni ó dé a lè kà tán gan olówó èkó àbí. So eléyìí ni aya tí Allah sọ̀kalẹ̀ fún Muhammad òjíṣẹ́ Allah. 38 verses ló dé.
so mò ń wò bí ká kà á tán. So ẹ̀yin èèyàn bá ṣe ń kà á, ẹ máa fọkàn bá wa lọ, kẹ́ máa gbọ́ Allah o, kẹ́ máa wo àṣẹ tó pa o. Ẹ lè mọ̀ pé Allah, ẹ ti mọ̀, ẹ tètè ọkọ mọ̀ kò kí ń ṣe Ọlọ́run. Ṣó ti yá olówó Èkó? Allah ò kí ń ṣe Ọlọ́run o. Allah is a deity. Ṣìgìdì ni, inú Kaaba ló wà. Olówó Èkó là ń dúró dè o. Okay, ó yá MS. All right. So for Quran 47, Surah to Muhammad. Those who disbelieve Àwọn tí wọ́n gbàgbọ́ tí wọ́n kì í ṣe Muslim and hinder others from the way of Allah, tí wọ́n ń ṣe ìfipamọ́ ọ̀nà míì yàtọ̀ sí ọ̀nà Allah. tí wọn ò jẹ́ káwọn ẹlòmíì náà ṣe sọ́nà Allah, He will render their deeds void. Ó máa fi gbogbo nǹkan wọn máa jẹ́ kó jẹ́ sásán gbogbo iṣẹ́ wọn. Ẹ̀ ń gbọ́, Ọlọ́run ò lè wo àwọn olúwa yìí o, Ọlọ́run ò kì í ṣaburú o. As for those who believe, Àti fún àwọn tó jẹ́ Mùsùlùmí do good tí wọ́n ń ṣe dáadáa and have faith in what has been revealed to Muhammad, tí wọ́n dẹ̀ gbàgbọ́ nínú nǹkan tí a ti fi hàn Muhammadu, which is the truth from their Lord. tó jẹ́ òótọ́ látọ̀dọ̀ Olúwa wọn Allah. He will absolve them to their sins and improve their condition. Ó máa yọ wọ́n nípa ẹ̀ṣẹ̀ wọn, ó dẹ̀ máa ṣe dáadáa nípa gbogbo nǹkan tí wọ́n fẹ́ nílọsíwájú lórí. This is because the disbelievers follow falsehood, Eléyìí nítorí pé àwọn tí wọ́n ń ṣe Muslim wọ́n tẹ̀lé irọ́, while the believers follow the truth from their Lord. nígbà tí àwọn Muslim tẹ̀lé òótọ́ látọ̀dọ̀ Allah àwọn Olúwa wọn. This is how Allah shows people their true state of faith. Báyìí ni Allah ṣe fi ìdúró hàn fún àwọn tí wọ́n gbàgbọ́ àwọn èèyàn nípa òótọ́ nípa ìgbàgbọ́ wọn. So when you meet the disbelievers in battle, Ẹ bá ti pàdé àwọn tí wọn kì í ṣe Mùsùlùmí ní ojú ogun, strike their necks ẹ dú ọrùn wọn kẹ́gẹ́ until you have thoroughly subdued them. títí tẹ́ fi máa ti yẹpẹrẹ wọn, ẹ máa san wọ́n dá ìjà wọn. Then bind them firmly. Kẹ́ẹ̀dẹ̀ wọn. Later, free them either as an act of grace Lẹ́yìn ìgbà náà, ẹ lè wá fi wọ́n sílẹ̀ bóyá nípa ti oore ọ̀fẹ́ or by ransom àbí tí wọ́n bá sanwó ìtanràn until the war comes to an end. títí tí ogun náà fi máa wá sí òpin. So will it be. Báyìí ló ṣe máa rí. Had Allah willed, Nípa tí Allah fẹ́, tó bá yẹ kó wu Allah, ohun tí Allah fẹ́, He himself could have inflicted punishment on them. Allah ṣe ìjìyà fún wọn. But he does this only to test some of you by Àmọ́ Allah ṣe means ilé of others. ó fẹ́ fi dán àwọn kan nínú yín wò. And those who are martyred in the cause of Allah, Àwọn tó jẹ́ pé ọ̀rọ̀ wọn jọ Allah lójú. àwọn tó bá ti pa sójú ọ̀nà Allah, Ẹ̀kọ́ mi yìí, ok, mata àwọn tó bá ti pa tó kú sójú ogun. he will never render their deeds void. Òní yẹpẹrẹ gbogbo iṣẹ́ wọn. Pé ẹ̀yin mùsùlùmí ó tẹ́ bá ti pàdé àwọn tí ó kì í ṣe mùsùlùmí lójú kẹ́ ẹ máa dú wọn lọ́rùn, kẹ́ ẹ máa dè wọ́n, kẹ́ ẹ máa gba ransom lọ́wọ́ wọn. Ó wá ní ẹ̀yin tẹ́ bá ti wá kú sójú ọ̀nà yẹn, bóyá tọ́wọ́ pálábá wọn ṣẹ́gi, bí ọlọ́pàá mú wọn tán wá pa Àwọn wọn. òní yẹpẹrẹ gbogbo iṣẹ́ tí wọ́n ṣe. Iṣẹ́ tẹ́ ṣe kò ní já sásán, á fún yín lálùjọ náà. Ẹ ti mọ̀ pé Allah kò kí ń ṣe Ọlọ́run, ó wá bayé jẹ́ ni o, òun làwọn Fúlàní ṣe o. Now, verse 5.
He will guide them to their reward, improve their condition, òun á tọ́ wọn sí ọ̀nà nípa ọ̀nà èrè wọn, á dẹ̀ jẹ́ kí wọ́n lọ síwájú nípa nǹkan tó kù díẹ̀ káàtó fún wọn. and admit them into paradise. Ṣé ń gbọ́? Á dẹ̀ jẹ́ kó wà ní ọgbà àwùjọ náà, ní ọgbà ìtẹ́lọ, Having made it known to them. òun jẹ́ kí léyìí kó jẹ́ mímọ̀ fún wọn. Oh, believers, Ẹ̀yin mùsùlùmí òdodo, if you stand up for Allah, tẹ́ bá dìde fún Allah, He will help you and make your steps firm. ó máa ràn yín lọ́wọ́, ó dẹ̀ máa mú ẹsẹ̀ yín dúró ṣinṣin. As for the disbelievers, Fún àwọn tí wọn gbàgbọ́ tẹ́ kìí ṣe mùsùlùmí òdodo, may they be doomed, wọ́n máa pasán, and may He render their deeds void. ó dẹ̀ máa jẹ́ kí gbogbo nǹkan tó ṣe kó já sásán, ìgbésẹ̀ wọn. That is because they detest what Allah has revealed. Torí eléyìí ni ìdánwò tí Allah lóhun ti ṣàfihàn rẹ̀. No, ó nítorí pé wọn ò tẹ̀lé nǹkan tí Allah ti ṣàfihàn. Torí wọ́n kọtí kún wọn gbọ́. So He has rendered their deeds void. Òun yẹpẹrẹ gbogbo iṣẹ́ wọn, á jẹ́ asán. Have they not traveled throughout the land to see what was the end of those before them? Ṣé wọn ò tí ì rìnrìn àjò lórí ilẹ̀ ní kọ́ rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn tí wọ́n dá tó dá wọn? Allah annihilated them, and a similar fate awaits the disbelievers. Tálá dẹ̀ ṣe ìparun fún gbogbo àwọn tí ó fẹ́ nígbàgbọ́ tó jọmọ́ ti àwọn aláìgbàgbọ́ nínú ẹ̀sìn Islam. This is because Allah is the patron of the believers, Eléyìí ni pé torí Allah jẹ́ ọ̀gá lórí àwọn mùsùlùmí, while the disbelievers have no patron. Ṣé ẹ ti gbọ́ báyẹn? àwọn tí wọ́n ń ṣe Muslim tó wọn ní ọ̀gá. Ẹ mọ̀ pa ti máa ń sọ pé Allah fún àwọn mùsùlùmí nìkan ni. So any other person tí ò bá ti jẹ́ mùsùlùmí, bóyá Christian ni ẹni o, Jew ni ẹni o, ọmọ Yorùbá ni ẹni o, tí ò bá kì í ṣe mùsùlùmí, Allah ò mọ̀ ẹ́ rí. Àwọn mùsùlùmí nìkan ló ní Allah dá. So kó máa yé yín báyẹn. Surely Allah will admit those who believe Dájúdájú Allah máa àwọn tí ó gbàgbọ́ ó máa yàn, and do good into the gardens under which rivers flow. tá a dẹ̀ ṣe dáadáa sínú ọgbà tí wọ́n máa wà tó mí máa lọ, ọgbà tó mí máa ṣù. As for the disbelievers, Fún àwọn tí wọ́n gbàgbọ́, they enjoy themselves, wọ́n gbádùn ara wọn, feed like cattle, tí wọ́n ń jẹ àwọn nǹkan ẹran oríṣiríṣi. wọ́n jẹun bí ẹran. But the fire will be their home. Iná máa jẹ́ ilé wọn, ibùgbé wọn. Imagine, O prophets, Ìjẹ́ ẹ rò pé ìwọ Muhammadu, how many societies we destroyed that were far superior in might than your society. àwùjọ mélòó mélòó láti parun tó jẹ́ pé wọ́n ju ọ̀wọ́n tiẹ̀ lọ. Ẹ̀rípa alákan máa ń pa nǹkan run ní bàṣẹjẹ́ ni. Which drove you out, Tí wọ́n lé ẹ jáde, and there was none to help them. tí ó dẹ̀ sí ẹnikẹ́ni tó máa ràn wọ́n lọ́wọ́. Can those believers who stand on clear proof from their Lord be like those whose evil deeds are made appealing to them? Ẹ bẹ̀rẹ̀ sí ní kàbí nípsì, mo ṣàmàtù. Good. Okay. Can those believers who stand on a clear proof from their Àwọn Lord mùsùlùmí òdodo tí wọ́n dúró sórí òótọ́ pẹ̀lú ẹ̀rí pẹ̀lú àlá wọn, be like those whose evil deeds are made appealing to them? wọ́n dàbí àwọn tó ń ṣiṣẹ́ ibi tí wọ́n ń gbìyànjú àti ṣe ìpè sí wọn, And only follow their desires. ó jẹ́ pé wọ́n tẹ̀lé nǹkan tí wọ́n yàn, nǹkan tó ń ràn. The description of the paradise promised to the righteous is that
nípa àkọọ́lẹ̀ fún àlùjọ́nà wọn ìlérí fún àwọn olóòótọ́. is that it are rivers of fresh Ó water, jẹ́ bí omi tó ń ṣàn tó mọ́, rivers of milk that never changes in taste, omi ọmú màálù tí ò ní yàtọ̀ lẹ́nu, rivers of wine delicious to drink, àti ọtí mímu tó dùn lẹ́nu tí wọ́n máa mu, and rivers of pure honey. àti omi oyin. Ẹ wo nǹkan tí Allah Ọmọ promise gbádùn àwọn. lálùjọ náà. There they will also have all kinds of fruits Wọ́n máa ní gbogbo èso níbẹ̀ and forgiveness from their Lord. àti dáríjì látọ̀dọ̀ Allah wọn. Can they be like those who will stay in the fire forever, Ṣé wọ́n lè dàbí àwọn tó máa wà nínú títí ayérayé, left to drink boiling water that will tear apart their insides? tí wọ́n máa fi wọ́n lẹ̀ kó máa mu omi gbóná tó máa ya inú wọn? Irọ́ ni Sí gbogbo wẹ́wẹ́. kíní yẹ̀yìn èèyàn. Ó ń dẹ́rù bà wọ́n nù. Wọ́n ṣe o. There are some of them who listen to you, O prophet, Àwọn kan wà nínú wọn tó máa gbọ́ràn sí ẹlẹ́nu ọmọ mọ́dù. but when they depart from you, Àmọ́ tí wọ́n bá ti kúrò lọ́dọ̀ rẹ̀, they say mockingly to those wọ́n wá men máa sọ níṣẹ́ yẹ̀yẹ́ fún àwọn tó jẹ́ mùsùlùmí tó gbàgbọ́ gifted with knowledge. tí a fún ní ẹ̀bùn ìmọ̀. What did he just say? Kí ni wọ́n wí yìí? These are the ones whose hearts Allah has sealed Àwọn wọ̀nyí ni ẹni tí Allah ti lẹ ọkàn wọn pa, and who only follow their desires. tó jẹ́ pé wọ́n ń tẹ̀lé nǹkan tó bá ń wù wọ́n. Ẹ máa gbọ́, Allah náà ló lẹ ọkàn wọn pa o, Allah náà ló jí wọn létí o, Allah náà ló sọ pé kẹtù lọ máa pa wọn. Àbáwèrè. As for those who are rightly guided, Fún àwọn tí wọ́n tọ́ sọ́nà òdodo ọ̀nà òtítọ́, He increases them in guidance and blesses them with righteousness. ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ìtọ́sọ́nà dáadáa fún wọn àti ìbùkún sọ́nà òdodo. Are they only waiting for the hour to take them by Ṣé surprise? wọ́n ń dúró de àkókò tó jẹ́ pé nǹkan ìyàlẹ́nu máa dédé ṣẹlẹ̀ fún wọn ni? Yet some of its signs have already come. Síbẹ̀ àwọn àpẹẹrẹ kankan ti wá. Once it actually befalls them, Tó jẹ́ pé tó bá ti ṣẹlẹ̀ sí wọn, will it not be too late to be mindful? á ti pẹ́ jù fún wọn tó di pé wọ́n kíyèsí. So know well, O prophet, Ẹ mọ̀ dáadáa ìwọ Muhammadu, that there is no God, small letter God, worthy of worship except Allah. kò sí nǹkan kan tó sìn àyàfi Allah. And seek forgiveness for your shortcomings Kẹ̀rẹ̀ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ṣe kú láì tọ́jọ́. and for the signs of the believing men and women. Sin kálẹ́nì yìí sin ẹ̀ṣẹ̀. Àbí ibo lẹ́mẹ̀sìn kà? And for the sins of the believing men and women. Fún ẹ̀ṣẹ̀ fún àwọn tó gbàgbọ́ lọ́kùnrin àti lóbìnrin. For Allah fully knows your movements and places of rest, O people. Allah mọ ìrìn àjò wọn àti ibi tí wọ́n máa sinmi sí. And the believers say, Àwọn Mùsùlùmí tó gbàgbọ́ wọ́n wí pé if only a surah was revealed, tó bá jẹ́ pé apá kan nínú ìwé Kùránì ló sọ̀kalẹ̀ allowing self-defense, tó gbà láti kéèyàn kó gbèjà ara rẹ̀. yet when a precise surah is revealed, Síbẹ̀ tí ìwé kan tá a bá ti kà ní ìwé Kùránì tẹ́lẹ̀ tó ṣàfihàn rẹ̀, in which fighting is tó jẹ́ pé ó yàn nípa explicitly mentioned, kí ìjà kó máa jà tó sọ̀kalẹ̀.
you will see those with sickness in their hearts staring at you ẹ máa rí gbogbo àwọn tí wọ́n ní àrùn lọ́kàn wọn tí wọ́n á máa wò yín like someone in the throes of death. bí ẹni tó wà lórí ìjókòó ikú. It will have been better for them Kò bá ti dá fún wọn to obey and speak rightly. kí wọ́n gbọ́ràn kọ́ dẹ̀ sọ̀rọ̀ dáadáa. Then, when fighting was ordained, Síbẹ̀ nígbà tí ìjà tí wọ́n ti pàṣẹ ìjà, it surely would have been better for them if they were true to Allah. kò bá ti dá fún wọn tó bá jẹ́ pé wọ́n ṣòótọ́ pẹ̀lú Allah. Now, if you hypocrites turn away, Nísìnyí tí ẹ̀yin alábòsí tẹ́ bá yí padà, perhaps bóyá you would then spread corruption throughout the land bóyá ẹ̀ ní rọ búburú kalẹ̀ sórí ilẹ̀ and sever your ties of kinship. tó jẹ́ pé ẹ̀ wá ṣe àsopọ̀ yín pẹ̀lú àwọn aláṣẹ ni. These are the ones who Allah has condemned. Àwọn yìí ni àwọn tí Allah ti ṣe Ìbáyé wọn jẹ́, ìbáyé wọn jẹ́ dúró. deafening them and blinding their Tó di eyes. tí wọn tó dẹ̀ tún fọ́ ojú wọn. Do they not then reflect on the Quran? Ṣé wọn ò máa rí ìran nípa Kùránì ni? Or are there locks upon their hearts? Àbí ṣé wọ́n ti di ọkàn wọn pa ni? Indeed, those who relapse into disbelief after true guidance Ó jẹ́ pé wọ́n ti ṣèdúró lórí ìgbàgbọ́ tó dẹ̀ lẹ́ni tó máa tọ́ wọn sọ́nà. no, but indeed, those who relapse into disbelief don't padà sínú àìgbàgbọ́ after Àwọn true guidance has come before. àwọn tí ó gbà tó padà sínú tó di wọ́n kúrò nínú ẹ̀sìn Islam lẹ́yìn tí olùtọ́sọ́nà wọn ti dé, Has become clear to them. ó ti wá ṣe àfihàn tó It dájú is sí wọn. it is Satan that has tempted them, Sátánì ni ó ṣì wọ́n lọ́nà luring them with false tó hopes. gbé wọn sọ́nà ọ̀nà tiẹ̀ pẹ̀lú irọ́ pípa. That is because they said privately to those who also detest what Allah has revealed. Nítorí wọ́n sọ ní kọ̀kọ̀ pẹ̀lú àwọn tí Allah ti ṣe àfihàn fún. We will obey you in some matters, A máa gbà fún yín nípa àwọn ọ̀nà kankan. but Allah fully knows what they are hiding. Allah mọ nǹkan tí wọ́n fi pamọ́. Then, how horrible will it be when the angels take their souls? Báwo ló ṣe máa jẹ́ nǹkan burú nígbà tí màláìka bá gba ẹ̀mí wọn? Beating their faces and backs. Tá a máa na ojú wọn àti ẹ̀yìn wọn. Àwọn màláíkà yẹn máa kó ẹgbàá dání. This is because they follow whatever displeases Allah Eléyìí nítorí pé wọ́n tẹ̀lé nǹkan tí kò tẹ́ Allah lọ́rùn. and hate whatever pleases him. Tí wọ́n dẹ̀ kórìíra àwọn nǹkan tó tẹ́ Allah lọ́rùn. Mi mọ̀ bóyá àwọn èèyàn mọ̀ nǹkan tí Allah fẹ́ràn tẹ́yìn ò fẹ́ràn. So he has rendered their deeds void. Ó ti yẹpẹrẹ gbogbo iṣẹ́ wọn kó máa já sásán. All do ìwọ tó ń ṣépè ní those comment section yìí Ẹ àárín fi ẹ o. wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, jẹ́ kó máa ṣe. Ẹ bá ṣe bẹ́ẹ̀ tún jẹ́ kó máa ẹ fi wọ́n lẹ̀ sá. Ẹ tẹ̀síwájú MS. all do those with sickness in their heart think that Àwọn tí Allah wọ́n will ní not àìsàn ní ọkàn wọn, wọ́n ń rò pé think that Allah will not be able to expose their pé malice? ṣé Allah ò ní lè tú àṣírí gbogbo bí wọ́n ṣe ń yan òdì. Had we willed, Tó bá run Allah ni,
àwa Allah wí lòun náà ń lò fúnra ẹ̀. We could have truly shown them to you, O Prophet. Òun ò bá ti fi hàn Muhammadu. And you would have certainly recognized them Tó jẹ́ pé o máa dá wọn mọ̀ by their bó o bá appearance. ṣe rí wọn tó bá yọ sí ẹ. But you will surely recognize them Ó máa by their tone of speech. ó máa dá wọn mọ̀ nípa ìsọ̀rọ̀ wọn. And Allah fully knows your doings, Allah all people. Allah mọ gbogbo nǹkan tẹ̀ ń ṣe ẹni èèyàn. We will certainly test you, believers, Allah lóun máa dán àwọn Mùsùlùmí wò until we prove those of you who truly struggle in Allah's cause títí tí a máa fi àfihàn àwọn tí wọ́n ṣègbìyànjú lójú ọ̀nà Allah and remain steadfast, tí wọ́n dẹ̀ dúró ṣinṣin. and reveal how you conduct yourselves. Ká dẹ̀ fi hàn wọ́n nípa bí wọ́n ṣe ṣe ètò ara wọn. Indeed, those who disbelieve Àwọn tí wọn ò gbàgbọ́ hinder others from the way of Allah tí wọ́n ń rin ọ̀nà mí yàtọ̀ sọ́nà Allah and defy the messenger after true guidance has become clear to them. tí wọn àgbẹ̀ lẹ́yìn tí òjíṣẹ́ òótọ́ tí wàá bá wọn àti tó máa tọ́ wọn sọ́nà tó ṣe àfihàn tó rán sí wọn. They will not harm Allah in the least, Wọn ò lè pa Allah lára, but He will render their deeds àmọ́ Allah void. máa jẹ́ kí nǹkan wọn já sásán. O believers, Ẹ̀yin Mùsùlùmí tẹ́ ẹ gbàgbọ́, obey Allah ẹ gbọ́ràn sí Allah lẹ́nu, and obey the messenger, kẹ́ ẹ dẹ̀ gbọ́ràn sí Muhammadu lẹ́nu. and do not let your deeds be in vain. Kẹ́ ẹ dẹ̀ má jẹ́ kí gbogbo iṣẹ́ yín já sásán. Surely those who disbelieve Dájúdájú àwọn tí wọn ò gbàgbọ́ hinder others from the way of Allah tí wọ́n ń ṣe ọ̀nà mí yàtọ̀ sí ti Allah and then die as disbelievers. tí wọ́n kú ikú tó jẹ́ pé wọn ò jẹ́ Mùsùlùmí tó kú. Allah will never forgive them. Allah ò lè dáríjì wọn. So do not falter or cry for peace, Ẹ má ṣe ké fún ìdẹ̀ra, for you will have the upper hand, torí ẹ má borí. and Allah is with you, Allah wà pẹ̀lú yín, and He will never let your deeds go to waste. kò dẹ̀ ní jẹ́ kí gbogbo iṣẹ́ yín já sásán. This worldly life is no more than play Ilé ayé and yìí amusement. ilé ayé yìí ò ṣe fún eré o, kò sí àwọn ohun mèremère. Ó ní ilé ayé ìgbé eré ni, it's no more Ok, than ilé ayé play. eré ni o, àtòhun àwọn àmú báwo ni wọ́n sọ Yorùbá yẹn, ohun mèremère ó yá. But if you are faithful Àmọ́ tó bá jó lóòótọ́ and mindful of Allah, tó o dẹ̀ ṣe ti Allah, He will grant you your full reward. ó máa fún ẹ ní àwọn èrè rẹ̀. And will not ask you to donate all your wealth. Kò dẹ̀ ní béèrè lọ́wọ́ ẹ̀ pé kó fún wọn ní àwọn ọlá rẹ̀. If He were to do so, Tó bá jẹ́ pé ó fẹ́ ṣe bẹ́ẹ̀ ni, and pressure you, ó ń yọ ẹ́ lẹ́nu, you would withhold, and He will bring out your resentment. wàá fẹ́ dúró, á dẹ̀ bẹ̀ mú gbogbo àwọn nǹkan tó ṣe fún ẹ pé kó dá padà. Here you are, Ibi ló wà, being invited to donate a little in the cause of Allah. tí wọ́n wá pè é pé kó fi díẹ̀ sílẹ̀ ní ọ̀nà Allah. Still, some of you withhold Tó jẹ́ pé along àwọn kan nínú yín ẹ káwọ́ kò.
And whoever does so, ẹnikẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ it is only to their own loss. fún ọ̀nà bí wọ́n ṣe jákulẹ̀ wọn nìyẹn o. For Allah is the self-sufficient, Torí Allah gan ó tó lọ́tọ̀ whereas you stand in need of Him. tó jẹ́ pé ẹ̀yin lẹ nílò Allah. If you still turn away, Tí o bá yí padà, He will replace you with another people, ó máa fi àwọn èèyàn míì rọ́pò yín. and they will not be like you. Wọn ò dẹ̀ ní dàbí Every time, ẹ̀yin ibi tá a kà yìí wọn báwọn èèyàn máa lẹ́nu oríṣiríṣi lẹ́sìn. Owó tí Muhammadu tí Allah ní kí wọ́n kó wáyé, ta ló fẹ́ ná? Ṣé Allah ni àbí Muhammadu? So ẹ̀yin èèyàn, ẹ̀yin náà ẹ wo Allah, ẹ wo Muhammadu. Wọ́n á dẹ̀ kábì àwọn èèyàn máa ṣe àmì. Ìtàn lásán ni o. So gbogbo nǹkan tó wà níbí, ẹ rí pé Muhammadu àtàlà ó ń sọ fáwọn mùsùlùmí pé kán ṣáà máa jà, èrè wọn wà lọ́run. Ó dẹ̀ describe àlùjànnà wọn, omi á máa ṣàn bẹ́ẹ̀, míìkì á máa ṣàn bẹ́ẹ̀, oyin á máa ṣàn bẹ́ẹ̀, ọtí á máa ṣàn bẹ́ẹ̀. Torí ẹ̀ ló ṣe ní kán máa pààyàn. Ẹ jẹ́ ká wá lọ sí Quran 61 verse 10 to 11. Ká wá wo iṣẹ́ tí Muhammadu àtàlà, bísínẹ́sì tó dáa jù tó gbé fún àwọn mùsùlùmí tó ní kán máa ṣe. Quran 61 verse 10. Ohun rẹ̀ máa gbọ́, a máa kà á di 61, a máa kà á délẹ̀. Ṣó yá olówó Èkó? On mute. Olówó Èkó wà níbẹ̀. Okay, ó yá. Ẹ máa gbọ́ o. Oh believers, Ẹ̀yin mùsùlùmí òdodo, shall I guide you to an exchange that will save you from a painful punishment? ṣé mo máa tọ́ yín sọ́nà tó jẹ́ pé a máa ṣe pàṣípààrọ̀ tó máa yọ yín nínú ìjìyà? Ẹ kì í kẹ́lẹ́ náà. Shall I guide you to a transaction that will save you from a painful punishment? Ṣé a máa tọ́ yín sọ́nà tá a máa ṣe pàṣípààrọ̀ tó máa yọ nínú ìjìyà? Owó. Ẹ It is to have faith in Allah òun ni láti ní ìgbàgbọ́ nínú Allah and His messenger pẹ̀lú òjíṣẹ́ rẹ̀, and strive in the cause of Allah. kẹ́ ẹ fi pípa nítorí Allah. Kọ́ jagun and strive in the cause of Allah with your wealth Kẹ́ ẹ jagun sí ọ̀nà Allah pẹ̀lú ọrọ̀ yín, and your lives. pẹ̀lú ẹ̀mí. That is best for you if Nǹkan tó dáa jù only fún you know. yín nìyẹn tó bá jẹ́ pé ẹ mú. So business tó dáa jù tá Allah lè kọ́ àwọn mùsùlùmí ni pé kán máa jà pẹ̀lú owó wọn àti ẹ̀mí wọn. Now tó bá wá pa wọ́n sínú ìjà yẹn, kí ló máa ṣẹlẹ̀? Ẹ máa gbọ́. Ó ní He will forgive you your sins Ó máa dá ẹ̀ṣẹ̀ méjì and admit you into gardens under which rivers á flow. dẹ̀ fi yín sínú ọgbà ìtẹ́lọ tí omi tómi ti ń ṣàn. And house you in splendid homes in the garden of eternity. Á fún yín ní ilé nínú ọgbà tẹ́mọ̀ wá ń bẹ̀ ní títí ayérayé. That is the ultimate triumph. Eléyìí ni tó ti jẹ́ dandan tó ṣe fún yín. He will also give you another favor that you long for. Ó máa tún fún yín ní oore mi o. Help from Allah and an imminent victory. Ìrànlọ́wọ́ látọ̀dọ̀ Allah tẹ́lẹ̀ máa borí ẹ máa jáwé lóborí. So give good news, O Prophet, to the believers. Fún wọn ní ìròyìn rere ìyẹn fún àwọn mùsùlùmí tó gbàgbọ́. O believers, Ẹ̀yin mùsùlùmí tẹ́ gbàgbọ́,
Stand up for Allah. Ẹ dìde fún Allah o. As Jesus, son of Mary, asked the disciples, Jẹun Isa ọmọ Mary ó béèrè lọ́wọ́ ẹ̀mẹ̀wá rẹ̀. who will stand up with me for Allah? Ta ló máa dìde fún Allah? The disciples replied, Àwọn ọmọlẹ́yìn rẹ̀ fèsì pé we will stand up for Allah. Ọlọ́run máa dìde fún Allah. Then a group of the children of Israel believed, Nígbà náà àwọn ìjọ kan nínú àwọn ọmọ Ísírẹ́lì wọ́n gbàgbọ́. while another disbelieved. Nígbà tí àwọn míì ò gbàgbọ́. We then supported the believers Ṣé wọ́n máa ṣe ìrànlọ́wọ́ àbí àfikún fún àwọn tó gbàgbọ́ ìrànlọ́wọ́ against their enemies. fún àwọn ọ̀tá wọn So they prevailed. tó jẹ́ pé wọ́n dẹ̀ fi wọn. Tẹ́ ẹ bá wo bí ẹ̀yin èèyàn ẹ máa rò pé bóyá Jesus tó jẹ́ son of Mary, Allah náà ni Ọlọ́run tọ̀dọ̀ tiẹ̀. Irọ́ o, Allah kọ́ o, wọ́n kàn jó mọ́ ni o, wọ́n kọ́pì ẹ̀, wọ́n sọ Yahweh, wọ́n sọ di Allah. Allah yàtọ̀ sí Yahweh o. Ọlọ́run inú Bíbélì ó yàtọ̀ sí Ọlọ́run inú Kùránì o. Allah Ọlọ́run àwọn Mùsùlùmí nìkan ni. Àwọn wo dẹ̀ làwọn Mùsùlùmí? Àwọn Àràbù. Yahweh Ọlọ́run àwọn ọmọ Ísírẹ́lì nìkan ni Jésù fi sọ pé wọ́n rán òun sí àgùntàn Ísírẹ́lì. Mo kàn ní kí n yànnàná ọbẹ̀ yẹn ni. Olódùmarè òun ni the supreme being, ọba tó dáyé àti ọ̀run, tó dá gbogbo nǹkan. Òun kọ́ ni Allah. Allah ò kí ń ṣe Ọlọ́run. Olódùmarè ò kí ń ṣe Yahweh. Yahweh ò kí ń ṣe Allah. They are three different things with their own ideology. Idol, deity, òun ni Allah. The same thing náà ni Yahweh. Quran tá ti kàdé ni ó ti fẹsẹ̀ ẹ̀ múlẹ̀ wípé idol òun ni Allah. Olúwa ilé Kaaba ni, inú Kaaba ni wọ́n dé mọ́. Ẹ jẹ́ káwọn àlejò wa gbóhùn sókè. ìdí tí a tún máa fi sọ́pọ̀tẹ̀ wípé ibi tẹ́ ẹ kà yìí Allah kọ́ ni Jehovah ni pé ẹ rí i pé Ishmael ni Allah béèrè pé kí wọ́n pa